أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله وكفى الصلاة والسلام على النبي المصطفى وعلى آله وأصحابه أهل الوفا أما بعد فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته أنكي بوبواني ولو فواني إلي لكو إكوني كابو واسيولي إتوني إتواني نجي Et au Moustachfa Al-Kouloub, Al-Osboni, As Hospital Weekly, Mamouasi, Etigouani, Boudjo, Sunday, Aki Ekabo, Ikuni Ekabo, si Orieto. Emi, Balou Yeleni, Habibullah Zubayr, Ti, Atima Baito, Tenilo, Asimoua Fonwa, Onani Awa, Ti, Etimou, Ni Ekbemi. Awon ni won ba wa se to le ni pe gugu Olorun awon na ni awon ustaz wa al ustaz Adrunani Musa Alabi Alfalla ki Olorun ko ma se je ki a ri yin pe aki yin ka wo si reto adupe pe a pe yin Olorun si bi ki e le raye da wa lohun saju ka tun ma bayi to lo e ba wa salamu si gugu ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh pelu gboron leni eto ti a ma gbeyewo oro ta ma gbeyewo leni ona ni a ni ka soro lori ikan awon nkan ti a ri wipe ni society wa leni anla ke die die to si ja si wipe ni nkan ti o ye ki a sakiyesi ki gbo wa ka moju to ni kini nkan na ona a ni ka so nipa mafhumul mushawarati al madarat The concept of consultation, studying in advantages and disadvantages. Kaso ni pa ba oni asigbodo lo ninu gbesi aye wa. Se agbodo wa ko ja si pe ni carry lai lori self esteem wa. Ipe ni to. Mo ti di bayi emi professor, emi doctor, emi afa, emi shehu, mi ni bukata selo mi mo. Mi gbodo gba mo. Si nkan ba sele mi gboro pe awon eyan pa iya je ka kile yi na tun ri si o abi ngba mo ti je afa o na awon mo ta ko na ta ri pe o na ti ni na ka ika iya oro o sele yi mu ka ru pe da na ka ijo ka soro bawo ni a se nse si awon kan wa yi so awon ni ka so lori oro yi amo pelu gbo Olorun baba wa tori pe ni ta ba wo aya alquran a ri pe aya po to Olorun ba fi so fun wa ti mi su fa na bi so abi ni ma ti ma ro yawo mu ni ti sun so to shuro ni wa amuru mu shuro bainahum ngba ti mu so awon qualities ti a ri lara awon mu ni o ba de bi pe ni won a ma jo fojo oro jo mi turo oro laarin ara won ti lo aje ka wo pe ni awon ibere ta ma bi le ni afi ka mo kila laye kila gboye kan ni concept consultation seeking of advice ka mo gba mo ran ka fun yan ni mo abi ka wa na gba mo lowo awon eyan ki la gboye re iyen ni ke fi ba bere ni soki to le awon eyan wa nile ti won wo wa awon su billahi minash shaitani rajim bismillahi rahmani rahim allahumma sayyidina muhammadin ala sayyidina man umira bi mashuratin wa dinuhu mushawaratun hayatuhu ishara awon ni ku ya nabi wa sallallahu alaihi wa sallam ike olohun olohun ko ma ba awon ni eni ko ma gba imoran won le ni akoko ta ko pa lase pe ko ma gba won igbesi aye re imoran ni esin re imoran ni so aki gbogbo ata won wa kakiri gbogbo agbaya agbaya agbalaye parapata to nti a fe so loni gege bi awon afa awon ti salaye fun wa ustaz habib olomo sha je ki a ri eyin na pe ati gbogbo ati a se to ni mo special ta ba so pe imoran ni ede larbawa o wa lati bi shara yeshuru shauran o se mara yo se mara ni ti si se mara idha arada al amra ala al khiyara ala al khiyarati hatta ya'lam al murada minhu o ni kenyan bi oro lo fun en koro bo si bi idamu te yo mo to fe se kenyan wa ma jomi toro e ko ma se yi foro jomi toro oro gege bi awon yoruba ti ma wi ko foro lagba ke ma foro lagba ko wa won eleko bi oro lowo won ata ya'lamu al-murada minhu titi ti won fi mo en ti won fe se lori oro na iyin won niyan lede
ti mo fa yin di re o ma je mushawiru ti mushawaru so iyan je ni ede se wa ri ni si ni enforce oni al ijtimao ala al amri li yastashira kullu wahidin minhum sahibahu wa yastakhrija ma indahu min qawlin aw ma'lumatin aw ibtikarin afkarin jadida oni ni pe kiyan fi oro jo kiyan joko lo yoro kan pa ka joko meta merin li yastashira kullu wahidin minhum sahibahu ki eni kini eni keji o le fi oro lo eni keta eni kerin ta jo wa ninu joko kan na ni akojopo yen ko ni ka ku le mo tin be lodo re jade boya ni oro boya ni ise boya afkaru kan ti artist ti o ti se ni lodo temi to se pe eni keji bi to joko yi won mu wa emi o si gba a se fi kunra won olohun oba inu alqurani ni ijeri o so nu suratu shura aya 38 أعوذ بالله من الشيطان الرجيم قل والذين استجابوا لربي أقاموا الصلاة وأقاموا الصلاة وأمرهم شورى بينهم ومما رزقناهم ينفقون صدق الله العظيم قل والذين استجابوا لربهم اللهم بارك أتي يا وانتي وجبي أبي وان won da ipe ti anabi sallallahu alaihi wasallam anabi ta ran si won won da pe yen lohun wa qamu salata won si nkeun wa amuruhum shura bainahum se ri bi wa amuruhum shura bainahum yen so eja bi si arin kosu meji awon wo lorun ba wi nbe awon ara madina ni qabla islam ko to ri pe islam o de wa ba won won ti ni ile gimo won ni ile gimo asofin ti won ti won doko ti won mo soro won mo foro jomi toru oro ipe bawo ni ka yi se baba nkan si lo fi jo pe njo ta nabi de madina won se imaran bi won se fe dibo lowo ni election won fe elect ipe ta labi se olori ti won mu yan meji enikan ninu khasra enikan ninu house so ni jo na se mo pe imaran lo de be to fi jo pe yan meji ni won yan awon to po wa madina po imaran lo de be won islam to de imaran je nkan kan to ti de ki islam to de islam wa aqarra re gege bi awon fun awon muslimi awon mu'mini ni so ki bi o ti ri ni pe aya yen o nasala bi fun awon ara awon ansor aya suwa aya 35 aya 30 aya 35 so awon ara ansor awon ara madina awon ni aya yen ba wi pe won mo joko won mo se mo na won mo bara won soro eni ko ni so pe emi mo dagba yin tin ba ti wi na legba so gege bi ni agboye tin be lara imaran ni adupe fun yin ngo la lati gbo yi won ti so fun wa lede ati kini ti won pe ni ki ajijo mo ba won aba wa nle yoruba ni won ti wi nu pe ni ka foro jomi turo oro yen ni pe ni ki awon agbale awon eleko ki won joko pe oro lo de le yobo lati fe yanju e to eleyi o so to mo so won gbe ni won ti wa mu kini won fe se so oni ati gbo won de je ko wa pe latara shara ya shuru shauran tabi yen ni sulasi to ba ti di to ba di kumasi yo di shawa to ba di rubai yo di shawara yu shawiru mu shawara ta won ti ba wa salaye ki won ko je ka ri pe to o lati gbo yi both sa won je ki a ri pe ti papa julo anything ta ba fe soro re a fe ka mo wi pe ni sa re ri fun ta ba wo pe ka gba moran seeking of advice tabi ka lo consult elomi awon oloyinbo na ni ti a si pe ni won lo consult eyan boya o ti ni aspect of thought lototo so se a ri over that time a clan pe ni a ti nkan ba sele ti ko ye mi ki n bi elomi so mo sa ri awon eri ti o fi rinle bi a lo ninu Quran e ti fun wa nkan se abi no salaf salih ti o je ko yo wa ipe ni ka fi mo kini anfani ta pada mo so lori kini ati important bi kini e ti ri olomo sa ba sa yin ni esan se ri oro imaran gege bo ti so ni e kan bi ti mo pari e sile kan na ni ti bere ipe imaran o je nkan to ti wa ki islam to ko da fun mo eyan to de gan idi to fi je pe ko mo eyan to de ni ipe
lato do olohun oge olohun oba gege ni mo lati bere olohun oba so o koju sama malaika re oni awon subi lemina shaytan rahim rajim oni inni ja'ilum fil ardi wa id qala rabbuka lil fil ardi khalifatan so o pe awon malaika ni pe ori ile bo te jo olohun oba oba yani jalla shanuhu jalla jalaluhu qadirun ala ma yasha wa huwa ala kulli shay'in qadir o fe si o fe mo kini mo kifu awon malaika lori ise to fe se ni lo fi bere lo won pe mo fe da yan sori ile imoran ni mo fe da ise kin da se ke mo da ko te yo pa awon malaika na to mo lototo pe e da e mo da gejo bi oro ti won so leyin pe ateji alufiya man yufsidu fiya wa yasfiqu dima wa nanu nusabbi bi awon de kawani qaddis laka qala inni ala ma la ta'lamun so awon eyan to fe da sori ile yi nti won mo se nbe ni itumo nti mo fe nta fe mo nbe ni pe olohun pa gangan lo kokko lo ko sise lori imoran imoran to ti eyi ti o tele ohun ni pe olohun wa so fun anabi rasulullah alayhi wasallam pe ko won na gba mara eno suratu ali imran aya 159 oni fa bima rahmati min allah lanta lahum walau kunta faddan galidha alqalbi lanfaddu min hawli lanfaddu min awlik fa oni fa'afu anihum wastagfir lahum wa shawirhum fil amr fa tawakkal ala allah inna allah yuhibbul mutawakkilin sallallahu alaihi oni wa nabi to won ti bi ba ti ko ke ti e to yen to si jo pe iwo la bi so lori won lin talahum afi ko mo ro e igbe re nle fun won mo gbo ti won ki olohun lo ki o in ara ke to olohun ti fa nabi ni nabi je olohun je ka nabi ro e igbe ko ro awon sahabi awon to ko ti awon entourage to ko ti walau kunta fadhdan galidha alqalbi to ba lo jo ko ba lo ro pe oju won lo abo le o lo se moto moto kan se la fa tu mena ole ali mo ko wa ma yo nda won wastagfir lahum ma fori ji won ta ba se ti won ma wa sha were o fil am ma ba won da ma na ma pe won kale ma ba won soro ma foro lo won ibi foro lo won yen ni won lo fi ma nitori pe agbe ti yen ba dagba tan afi ko biri oro lodo omode nitori pe bi yen ba dagba oke o yo ma wu omode si ni ohun ma rile to ba ti fogbon ogbon iwo to jagba to fogbon omode se o raye se iwo omode na to fogbon agba se nitori pe agba na oke lohun na wo ikisale ni won wo so yo gbe o ma pe ra won ni so fata wakala allah inna allah yuhibbul mutawakkilin olohun lohun fe ohun like eni ti ba gba mo so anabi sallallahu alaihi wasallam si so no hadith si pe adinu nasihatun pe se ta ri imoran ni ki la pe na si imoran ni ko si nkan kan to jo jumoran lo eni ta ba ti wa fun moran ko hun na gba to ba ti ri awon nkan ta pada so wi pe eni ti o ta gba moran lowo e awon nkan ta gbodo ri lare eni so ta ba ti ri awon yen a le gba moran anitora nabi sallallahu alaihi wasallam e oni isastan saka fa salahu ti yen ba fun oni moran gba ore ti e ba bi mo pe ejo e sa e fun mi ni moran anabi sallallahu alaihi wasallam ma yin ba ni bere moran ta pada debe ama yin ba ni bere ti so pe ashiru alaya ni bi oro to po ni bi hadith le yufki ni bi lai mo yin ba ni loju ogun ti o mo ti o se so bi o ti ri niyan awon agbalagba awon afa ojogbon ninu won ni samakshari afa gboni loga afa akorunu ke fani 538 won lo salaisi oni nisfu raika oni idaji la kayo ma nabi adam ma akhika o wa lodo omo iya re ni keji re to lero yen to fe gboro re fasha wiriwu wa badama le yekun la laka re ni pe nitori pe to ba ti mogbon ti e mo ti e afogbon ologbon sogbon ohun lo ohun lo logbon eje bi o ba ti mo wi ameni to ro pe ohun ti to tan bi o ti subu ni babo yen o bi o ti subu ni babo umar ibn khattab oni ar-rajulu thalathatun oni awon okunrin yen pin si meta oni rajulun tadu alayhi al-umuru oko eni ti o se pe toro ba de ba lojiji ba igbin fa you say diduha bi ra'yihi la ka e tolo fun na ni o fi push oro na yo si wa kululu fun yo wa way out ni awon eleyan oloyinbo pe wa rajulun okunrin elekeji yushawiru fi ma ashkala alayhi gbogbo to ba ti de ba de imoran yo be imoran yo gba mara yo si wa way out fun akunrin eni eleketa to ka ohun ni pe oni rajulun ahirun bi amrihi la ya'tamiru
ti o murshidan enene keta ni pe koni gba maran o ti ro pe ohun to tan be ba tun wa fun ni maran koni gba ohun ro pe ohun ti ju gbogbo yin lo ko ko danila kai to le lo to le pe to pe to fi le yanju are ko tun wa ni gba maran oni halihuku ni bi oro ibi eto ipe ka gba imoran ati ka funyan ni imoran apa ti o so pe oni ka si funyan ni imoran oni awon eyan wa to se pe ton ba fun yin ni imoran won fe ke lo ton ba fun yin ni imoran wa qad kana rasul yara ukukun alayhi li ghayrihi wa huwa rasul ton ba fun yin ni imoran ti o ton ba fun yin ni imoran won o reti pe dandan o gbodo lo ama won lahum aqu la umaku wa laysa alayhi haqqun wa ma ma qala fal ahsanu li jamil gbogbo ton ba ti so won na lo da pe ton ba so pe se ba qad kana ar-rasul yara ukukun alayhi li ghayrihi wa huwa ar-rasul anabi sallallahu alayhi wasallam deni ohun mo ri le o mo ri ra re gbogbo gba to wa pe lawon sabi re ni pe ohun lohun kere ju laarin won lo fi jo pe already ati welcome en to ba fun ni mo o si lo o gba bashar ibn burdoni isaba la garaju li mashurata fastain to ba ti di pe oro di pe ko foro lo to se mo istain wona ti ya agbara le bi rayin nasiin aw nasihati hadimin ko gbara le eni to ba ri ko ni lakai abi ko si foro lo eni to ri pe yes eleyi o da pe lakai nbe lodo re lakai nbe lodo re wala taji ani shura alayka ghadadatan ma wa so imo fun yan ni mara yen ko so di wahala lori eni to fe fun ni mara fa innal hawafi quwwatun lil qawadimi nitori pe ese ran merin ta ri hun owo meji waju ati ese meji eyin in gbira won ni ti o ba si ese eyin tin ti waju ese waju o le rin ti o ba se teran o ba si lese merin ko pe leran be ke yan ma ara oju ti lati gba mara abi ko lati gba mara mo se be omo eyan an pira wa laye ni umaru al-hormozan inu awon sahabi ni inu awon sahaba ni o pe ta ba fe mo ti won pe ni imoran pia o ni imoran da ege bi eye kan eye yi o ni ye meji o si lori o ni gbogbo ti yen ni o wa ni se ri ye meji ti o ni yen iye ala iye apo otun re ohun ni imoran ti e gangan to ni lodo are to fe lo to jo pe ti oro ba de o ni to fe lo fun are o ni iye elek eyi to wa to si keji yen ohun ni welcome ehun ilaka ye lomi lati ta o ni to ba ti ri pe ko welcome lomi lati ta to ready ati welcome yen eye yen o le fo ai fo te yen o ba de ti fo ori o ni lalafia okan re o ni lalafia ese meje o ni lalafia ara ye o ni lalafia ti nja si pe ti yen o ba ti gba mo ran already in lobby parun die die niyan so ni shoki gbogbo ti mo so yi pa ta nbe lodo baba wa ibn al arabi al maafiri ninu akam al quran won mo saba ke ati gbogbo awon fati ati da kon lati kan adupe fun yin o nje ki a rin pe gbogbo wa lati gbo yi ni ati bawo ni ka gba mo bawo ni o ti ri lodo awon ninu al quran atupo kawo ba olohun si salibu wa muhammad sallallahu alaihi wasallam to nti be olohun so fun pe ni wa shawiruhum fil amri ma tori pe ni iwo lu je ojise oje anabi ta ran si won ko wa to pe o kan ma da oro se lato do wa re o ma da se pa pe won juku awon na ni la kai nta fi ya to so we awon ero ko je olohun ba mo iyaza wa bil akli ta le firunu pe won ba yi loro ti ri o sele to po ni awon gazawa tu khandak gba ti awon ota ti won ti deto si ti won ki la fe se ta de poju won lo so anabi o pa awon sahaba awon companion e ikanu mo lo fa anabi ni mo ra pe ni ki awon gbe koto Salman al-Farisi ka won gbe koto yi ka e fi pe ni gaswa ti o khanda so oun won fi jeri ni won fi jeri oja yen loja ofi so oun niyan ka gba moran ka ba de wo laye leyin na nsin e mo ka gbo awon businessman eni ti o ba fe kowo re wo mi nsin
to ba ti lo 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 ba won awon to ja si pe awon to je specialist lori kini yen be okay mo ni lori business yen ti won ni mo npa e mo ni owo ba won fe se business ba bawo ni kin se se ise ti won gbo wo lori nu be so ka mo wa je ku ja si pe opolopo wa ti awon follow si bi kini ta fe gba mo mo ni sin ko sin to fa ko ja pe ni boya agbe ati jiba kan aje ba kan ko je ki kini e wa ko nko pa lara ipara ba wa o nbe lodo awon lo selu ba mu nti won fe ni won se o nbe lodo awon ara ilu ko lu kin se bi won ti fe ni ki a gbianju nta lo bi so fun wa adinu an nasiha ka gba moran ka jo ka funra wa moran ka gba moran ba ni lu ti so fun wa olodun je ka ri npe adupe fun yin lori alaye ti e se fun wa yi pelu ogun olohun gugu awa ti a nwo wa nile a si oju opo sile eni to ibere concerning ti a so lowo yi ki tabi eni to na ba ni nkan kan ti o ri pe ni yo sanfani so gugu wa ti a so ara nta so ro ka gba mo se to na ba ni ti ma contribute ti o si awon ti won gbo ti o si won lanfani ka pe wole ti ori number ti a fi sibe ni ori WhatsApp +212 6811 91335 Let us see +212 6811 91335 And just if you only want to ask me one and if you question what I've been having so I drop a see comment comment section but don't go along on my car from my wish about our nisin ka mo be to losa e ku joko ka so kini awon an soro yi pe ni mushawara ka gba mo so ta ba wo nisin o ma ni eyan meji nu eni ti o fe to fe mo ati eni to fe fun ni mo so kun yan mo ran leni o na le jola pe yan ko no ni bukata si mo ran eyi to ba sa wu ku je eni ta wa fe gba mona lowo e ati mo pe un to sele yemi ko si la kai lodo temi ti mo fe fi yanju e lasiku yen eni ta fe lo ba ta gba mona lowo e iwe yan wo lo gbodo je gbogbo eyan na ni a ka lo ba pe to mo ni di mo fe mona lori nkan bayi so abi o la won ta gbodo lo ba o la won qualities ta gbodo ri lara eni ti a lo ba ta si ki advice lowo e la wa lo yan lori e imoran ko nse nkan kan ti a kan gba lowo mo ni a ba wa dagba ta kan ko nile bi ba ti idoti pangolo papo mo paper on imoran ise be baba wa al-mawardi imam abu al-hasan ali 450 lo sala ise na afa korno ka won ni o se tira kata tira e tira to sanfani pupo ni ibe lo ti mu awon nkan ti a gbodo ri iroyin ta gbodo ri lare ni ta fe gba mo ran lowo e so lare o wa fi ore kan jeri to lorin yen ka meta afa to ni ore yin je abul fatih asabti so ohun lo hun ko lo kori o so o da fun kan meta nibe ibnu umar al-mawardi wa fi meta kun gbogbo en je mefa kini afa abul fatih wi ohun ni khasa'is man tushawiluhu talatun awon iroyin ni ta fe gba mo ran lowo e oni meta na ni fa husiha min lisani bil wafiqo ba le nu mi pelu wi pe ko mo pe bi mo ti bi yen be ni sin kankan mi le yen oni widadun khalisun eni to fe gba mo ran lowo e je ko je ni to feran re ko jo pe ife to yi dan de nbe laarin yin o feran re ti o je ni ti ti se ota re ai gba imoran lowo ota agba mo lo o teni ibo ni o ko ni si se mo ni ta fe so to fe popara so wa wa qalu aklin je ki la kai re mu de je ko ri ko je ni to si ni la kai ti fe ba ti wa nbe to nja la kokon ala kokon no wa qalu aklin ko si je ni ti o ni la kai o le le keji wa ma'rifatun bi halika bil haqiqa ko si wa je ni to mo ise si re o mo situation re o mo to n pass through o mo to n go through o mo igbesi aye pe to ba nisin eni ta fe gba mo lowo e wo ti e ba lo ti won ba lo kini en to wulo fun taye ko le wulo fun kayin de
bolo oba ti se le aye ni e in ti kan ide ba lo o le ma se fun kan o le ma se fun taye so imara to ye ko fun taye to se ko pa igbe to ba ise si taye mu to ba le fun kan ide yo da igbe se aye re mu imara to ye ko fun alaba to ba lo fun dohun yo da igbe se aye re mu ko je ni to jo pe to ba gba mona lowo e ko je ni to mo ise si le ipe kini ba kini si ba omo o wa ni famanta matila wu adhi maani e kame tata ka yu eni ti o ba pesi lare fata bi iraya wu wa lizam tariqo tele in to ba fun ni mara gba lo o wa di o mo rin wa o se wa fi meta be kun o wa ni atajribatu o le le kere e pe eni to fe gba mara lowo je ku je ni ti nkan se ri e ri awon fulani won ni kimo kan ti won ma nse fulani ni nkan kan la ko je bi bairo yi fo fulani bayi yo wa fulani obi o pe kinan fi nse oba ni awon fi nkan kan loke ni so o ti lori kini tun me ni pe so o ti jaraba re ri nitori pe ndi tejiriba na so ri ya ko le wulo mbi opopo nkan ka to ba ko re olorun fi ni fasal bi khabira ebi eni to ti se ri ebi eni to ti se ri so o je lekerin elekarun ti momo mo wardika won le pe adi je ko jo pe ni to ba bere lowo re ko je lesin won kan je nikan le de ridi kan eni to je lesin to si to mo to lo so to mo ta le bi so gege bi e se ri bi elesin yi olorun mo sa to sun wa si waju ju bayi lo baba olorun mo sa ba san yin lesin eyin afa bibu afa ibrahim aledi wafa afa iskilu ati afa agina ati emi ti mo joko soro na nijo te ba gbagbe nijo ti a fe joko a fe se ta fe joko soro mo especially kulubu yi esin la ro de be njo na pe gbugba won kan ta nko yi se kakan mo wa ko ka ma kalasan kakan mo wa lo ni ka mo kakan mo wa ko ti la sori ko kan mo rara a wa joko njo na se lo ti pa joko ni ki se mi nikan se ajo joko ajo da ni ajo gbe ajo gbe ajo gbe ni pe e ja mo se bayi wa yi imaran lo dagba de be imana lo dagba de be elekefa ohun na ni adamul maslaha ko jo pe eni ti o ba fun oni maran ko ohun na ma ni nkan kan to fe derive ninu nkan to fe fun yen nisin e je pa ile re kan eni to fe ra moto fun yawo re o fe ra moto fun yawo re iwon ro pe ah mo fe ra moto fun yawo mi o tani ba fi oro yi lo pe mo fe ra moto fun yawo mi o wa lo fi lo ore e iya yawo re ya mo ku e kai pe eyan fe jo iyawo sun iya re nigba ta fe jo kasuka so nigba te ba so fun iya re pe mama mo ro pe ki ra moto fun iyawo mi nti o so fun ni ni pe ra nitori ko ti mo pe tomo e ba ti bi moto yo mo bi gbe hun ko ni kankan to bo pa bo se ni bi n to fe fun oni moran leleri so adamu ni maslaha bo bi o je nkan mefa ti baba wa imamu mawardi oka abula swadi ta gbodo ri lara ni ta gba be ni imona lowo re mefefa yi to ba pe olorun je ka ri pe to gugu wa la tin gbo yi awa ta nte wa awon kan ti won ti ka fun wa awon qualities ta gbodo ri lara eni to fe foro lo o le jo re o le jo re ko se ni ti o le je ko ja si pe ni ko ri gugu awon qualities ti won ti ka fun wa mefefa yi ko ri lara re kuja ni to feran re dunu opolopo ore ti e ma wo opolopo obirin ti ile o ti le marriage to da atara yi pe ni o lo fejo lo ore o lo pore ohun ni ko mo po ta ni o wa fun ni mona yo ma push e yo ma push e ti ile re fi ma da n lo wa po opolopo family to ja si pe lo da ni bi an lo re foro lo ore ni eni to ri pe o njowu re ko ni run to ni so gbogbo awon kini ko fẹran rẹ e ti doyo ta tipẹ so agbodo ri en to ife ba wa laarin yin to mo pe lagbeja yi ni daada mi lemi ni ko foro lo ele bi fẹran rẹ lo to bo to ba foro lo ko ni la kai so agbodo ri kari pe ti la kai wa laare kan mo lo ba eyan ko ja si pe random person kan ni wa kan lo ba pe nkan si o yo fi kun tin si e o le be ni so ele keta o le to ja si pe eni to mo need kini ti o wulo fun e elomi na ni la kai but
Society ta wa nsin inu family kan a ri muslim baba wa no de ka ri pe mo pe o le o se le do tin na yo o le so mo le jina a re yin ti se muslim bu la se fe gba mo tori nsin a ri bidadun khalis a ri o ni la kai o je ni to mo nature yi pe na be aburo mi yi abi onku mi yi abi interview mi yi lasiko yi nbayi ni o ni bukata si ah enikan npe wole eh no and that top is ethical especially be ipe yi na ka down ipe yi no hello assalamu alaikum assalamu alaikum assalamu alaikum ah era o e ka wo si ore to ta ni e tin pe o inu Morocco ah marhaba bikum sayyidi e ka bo si ori to ti a ba ba ku oro gege bi to ma je alepo oro na ah marhaba ku wa fa wa ti so ran ki yelo je ki ya ni ope amen na fa wa ti won dari ko ko la ma se je ki ya ni ope amen o ni o da gege bi ti e ti so menu le bare won na ni pe nta pe ni ka gba na lo wa won ni kawa ko ya de ps gangan ura pe o ni ti da wo le si dada ti so ro ni pa ka gba lo esin to se sharp esin si asko ti so ro mo asko to je pe islam wa bi ka so ye pe gbogbo agbabi awon musulmi no amala ni ta wa lonu ta khaso sunu o da pe ki a so ni ka fe ba ma mo ni me ba ma Joyce, kolo balo ke fili adan ti o se se ti se. O sa je mo kan so so ko je awon to je mo kan ka se. So yen ni no lo ti emi ni ti ka so wo igba ma. O ka so so ti nse lo ti ni awon specialist ti won mo ju to. Ni ti ani ka na so ko to ni won sa ma. Ah, e se ko ga. Mo pe a ri pe ni ti won to ka si yi. Ati so tele pe ni gbugbu mo ta fa gba nsin ni mo fi soro ipe ni eni to ja si ko fa se business yeah o kan le sai o kan bo tin ba gba gbe ni year 2009 so a brother of mine o wa o wa so lori kan lo awon celebrity wa oba Martins Femi Martins okay ti o n play ball fun Nigeria oba bagu so won so je yin pe nigba ti won se estimate kini rate to ti ni o n lo bi 3 trillion plus so o wa lo gba oyinbo kan to je to specialist ti mo ba moju to owo yen so kini ta ni e wa fin so njo yen ni pe ni o wa so amazing ka iru nkan bayi eni ti o wa ma moju to yen to o ma gba lodun kini kan billion dollars ni then to moju to e ri pe ni eni yi si lowo o da tun sise lo right but ori pokun tun invest owo yen e do footballer ni so o lo pe awon specialist lo area bi to ri pe okay bo ni wa se mo ba maintain kini yi awon yen na ni en to ba wa maintain property won so but ta ba fe gba mo ran to ni si pe lesson oro esin lesson to ba yeah awon la koko so amon ta ba ni bi beye na nsin eni to ya si pe ya oro kan sele o fe se nkan kan ni tori ka lagbeja yi mo npa e o wa specialized lori e ko si la ifinu ka lo ba lopin igba ti o ba ti ja si pe ni eni yi o ni ko lu awon nkan to ja si to ti wa lodo wa tele tori pe ni laye nsin a ri pe ni opolopo nkan nsin pelu ka lo ku o ti o ti fe di igba ti lu ka lo se politics be so so lo mi ja si pe ni ta ba fe mo so re sin ka ko awon omo wa lesson ni ta ba ti test lesson ta ki da duro le mi won school ti won wa awon na kon se musumi gugu awon na kon so
awon tin won si fe mu la student nisin o ma mu ninu fikra eni to nko mo la fi be ni ye si mo so ro boya lemi bu gba to ba ti wo class baye oro tin ba so be yen ni ki awon obi wa nle ki won ba wa sakiyesi amo lori pa fe gba mo ge bi afa ti won pe ti komo ku ba sa won lesson nokto ti agbo sakiyesi ni ko e mo de no ni afikun sheri sallallahu alaihi wasallam awon afa ti won document sira nabi ati waqa'i ati magazi en eni kan o ya pe nunu won ipe sallallahu alaihi wasallam in gba imaran yo gba imaran lowo awon sahaba re ni ibi oro ogun aboro kan ni to yato sogun ti e se pe wo bi ahkam ni bi ahkamu alwahyu ohun ni nkan to guide anabi ti olorun bo ran jibrilu si pe le so fun pe se bayi se bayi ama bi oro umuru dunya lapoju al jihad al kitab ni bi oro ogun nisin imoran anabi gba mo ran be ni bi oro onule a mo wa be o la pe a se mo wa be ni oro onule anabi gba o gba imoran be ni bi oro hadisul ifk ni bi oro sele tan ko to di pe anabi so fun iya wa Aisha pe ki o mo lo le na titi tolorun fi mu kankan ti tebri awa fun wa anabi pariwo ni sare awon sahaba ashiru alayya e ba mi damoran kini mo fe se oro yi da mi lamu ko to pa won yen mo soro pe ki sabe kan soro pe anabi je ka mo on to hun to ba ye pe ba o ba daju pe eni yi se nti a wi lo to ehun isha mo bi ta ni won rin ti won lo tele anaya isha jo na so fuan so to ba ye ko ba se lo to pa se fun wa ka wa le pa awon ere e investigate ke iri ibi ko lu anabi e mo fe lo ni pe ashiru alaya itume ni pe e ba mi damoran ni bi oro igbesi aye ni ke si oro esin adupe yin pe amo bi oro esin alwayu so ni a ri pe ni bi won si ba wa clarify re yi una ni a tori pe nisin gbo ro ti yan ba fe so afi ki yan so lona ti be ni yo ba wa mu ti o tun ni da wa lale soropolopo fun gbesi ye mo kọ kọ mẹsa je ki a ri npe nsoki to da siko to ku ojo ti lo gbo awa ti a ba fe pe wole ani anfani ati pe si ori number yi ni ori WhatsApp +212 6811 91335 le kan si +212 6811 91335 ki a ri pe ni an soro ri pe ni gbogbo ti yan ba fe se laye nsin a gbo lori olukaluku náà wòye pé ni kíni tí òun fẹ́ benefit níbẹ̀ kí láǹfààní tó wà bẹ̀ so kí ni ọmọná fíwọn fawahid tó já sí pé ní a máa rí àwọn advantages tí yóò rí níbi kó já sí pé ní kó wà open sí àwọn tó rí pé wọ́n ní láàkáì tí wọ́n lè ṣe láǹfààní. ọlọ́wọ́ sábà san yín ní ẹ̀sán rẹ̀ àwọn àǹfààní tó wà níbẹ̀ ọ̀pọ̀ gan-an a lọ bí tẹ̀tìdínkù ju a practicalize ẹ̀ ju ká lọ ibi nàzọrí lọ abẹ òun ni pé asabatu fi di ẹsìn tí ẹ bá gba ìmọ̀ràn yóò dúró ẹsẹ rẹ ó múlẹ̀ bí ẹsìn tí n túmọ̀ sí pé ẹni tí ó rí nkankan tí ò yé nínú ẹsìn tó wá bèrè pé adákun ẹ̀yà báwo lẹ́sẹ̀ kìíní yìí nǹkan báyìí yóò yé mi tí wọ́n ṣàlàyé rẹ̀ fún yóò lè jẹ́ kí ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ àkọ́kọ́ nìyẹn ẹlẹ́kejì ifsul mushama minal qira'atil khati'a nítorí pé ta bá gbàmọ̀ ta bá pàjọ eléyìí wá láti sharku eléyìí wá láti garbu jano shamel nígbàtí ta bá dá ìmọ̀ràn wa mẹ́rin jọ kò sí bó tilẹ̀ ń kórí ọ̀rọ̀ wa ò lè jọra ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá mú wá nísìn títọ̀ òun náà mú wá yẹn ni ó jí ó yé wa bá ti to society wa. fẹ́ẹ̀rẹ́ àfin ilé-ìgbìmọ̀ asòfin bó ti rí nìyẹn ẹlẹ́kẹta ànàjájú mínàlùmọ̀ sọ̀hìn òun ni pé oníkálukú lálàáfíà níbi àdánwò nítorí pé tẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀ rẹ̀ ó sì ṣe kójọ pọ̀rọ̀ tiẹ̀ ń tí ń bẹ́ nínú rẹ̀ tó sọ yẹn tó ṣe pé tí a bá bèrè ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀ tí ò bá sọ jáde ní bóyá kò bá kópa lára bá wa ní sọsáìtì wa. torí ẹ̀ ń sìn ló já sí pé gbogbo àwa aráàlú
greedy to wa dat ko ta fe elect awon eyan ko je to fe ran ara la fe yan si ko owo ni gbo awon ti won lo represent opolopo awon opolopo wa wa la mo bi won ti ri be to ba dat ko bo a ma tori 1000 fun wa price mo fun wa rice jirika ba ti mo pe Nigeria jirika meta mo fun won first nkan ko awa ta future wa ka gbianju ka wa polite to ba ti da wa se ko tori e fe kun won lo se yo fi yanju be but e ti asipo kan de o kan ha owo fun wa ka mo ti sanwo re na beto ko mo gba owo wole lokun ti o ma wa ni emi re so ki ogo wa na ki a ka take note ni bi awon kini yen be donc ni bi e to wa tobi to tobi ju owo na ni wi pe iya to lala tin be laarin ka se moran ati democratic ta no loni democratic owo so fun wa pe in ti joba ba gbe wa ofin soluto e kan fo wa agbara mo ni imoran so fun wa pe in ti ele ba wi in ti le ba wi ka jo da ajo ajo da imoran jo ni wi pe bawo ni ka ti se so wa oni ka ti se anfani lola to wa menu esibo to sele ni guess what to badir that's what to badir ni ngba ti won nitori anabi sallallahu alaihi wasallam o jade ni pelu awon eyan won mo pe won jagun jona ngba to wa di pe oro di pe won gbo pe awon mo awon kefiri mo kan bo anabi bere ashiru alaya na ni o be ra o sa be pe ah kini ngba kini a fe se bayi nitori pe awon ti won jade njo na elomi mugi elomi mu igi al harbu wal makida ni ko siwa yi kan on to ba jo pe be ni ba iya idun wi ba yi jagun je aso kale seyin omi badiri yen ta ba so kale seyin omi badiri yen awon ton ba jagun lo wa won le ma mi ati di awon keferi ti won bo mo ran ni le mu mi kini yen de wulo to fi de pe won mi ni ogun yen iru fe be na ni umu salama ni gaso to al hudaybiya tanabi faru tanabi fe anabi fe so fa o wa lo lefo lo debia ben sulu lo debia ti won jade ti won fe lo se aji ti won pada ri aji se ti won pada si ile so anabi fe ka won ki fi awon musulumi awon mo ton be pelu ejo na ki won fa run won si so fun won ki won fa ameni kankan o te ya se re o wa lo bayi ya wa salama ya wo re pa umu salama ipe nkan bayi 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 sele iya yen lo wa iya wa ilu wa fun ni moran ewu moran yen pa bode iwon na lo fa lo joko in to ni kan se won lo ma se to ba tin se mo le fe le kan mo jija de si wo anfani to wa ko wa anabi wa jade njo na anabi bere si farun anabi bere si farun ta won sa bi re anabi farun oni kan ko na bere si fa so anfani lala o wa ni bi anabi musa alayhi salatu wassalam ni kokun kan to de wa so fun yi pe innal mala ya'tamiruna bika li yaqtuluka fakhruj imanani enni laka minan nasihin imanani pe jade to ba jade pe ta le musa ba do nyo na ba jona na ba je pa so anfani mana o po gan ti alikata to ko ti ni so kin be nanu ta di pe gwa la ti pe anfani to wa nbe ani alfa ani peace of mind to ri pe ni sele en to ya si pe ni ko to se nkan yo gba mo ran on gan okan ro balẹ pa ti mo fe se yo ko da to ba se wa lo re di ba mi yo mo pa on ti se lona to yo kun gba se so ta ba si lo wo opolopo eni to ya si pe ti won ba lo omo ona ta so yi ta so en ta fe gba oro lonu e ta so gbo kini 99% e nta ba fi mo ran yen se a re pe ni o ma wa successful to alon je kare pe ko wa si nti mo ni advantages so that's ko do ti lo ni yo ka gbadun yen ju ba lo awon asiko ti o ti da hama wa si ko si nti mo ni advantages ti ki ni disadvantages ni soki ko to di pe ni bi laarin seju ranpe ka kan ba wa so disadvantages to wa ni bi gbamara now disadvantages to wa nbe
on ni akoko fasadu din dede bo se na la bi bere ti fawa fawa du lekan e si o baje ti e ba ti gba oro esin lo be ti o ni la kai pelu nkan ma won ti akaye fasadu tu as be un ti o bi fasadu ni be yen se ni pe ni ko gba lona to yo ko ti gba oun ko gba lati bi sose bi ti o ba ti gba nbe so al'irdu al-muaddi ila al-tahluka igbesi aye gegan igbesi aye ti gegan baje ti wa so wi pe ti wa so di nkan ti se pe life re completely yo baje nkan je bi o bere ti asiki gbogbo igbesi aye se se laarin wa family ati family re no re so for re ti wa dale re bo ti ni tan dale e so kasi wo ni bi e wo nisin anabi adam alayhi salatu wasalam jibi malaka o kini shaytan iblis lo ba ando ni ni suratul araf oni wa qasama umma inni lakum la minan nasihin in bura fun won pe oro to won so fun won oro re ni pe ki won jesu esi won bi to ku won si ibo lo ra ku won si o ku won si pe won le won ku la jema so kamasali in suratul ashr na kamasali shaytan is qala lil insani ukfur awon fa lo nbe won se iya pelu lori pe lo talo tani aya yi sokale leleri awon kan ni Abuja ni awon kan ni Abdullah ibn Ubay ibn Salolo ni ama radisi to fe nogun wi pe okunrin kan ninu awon awon rahib awon nasrani to se pe shetani tanje shetani lo tanje omobirin kan ti o re awon ralu ibi ti a ibi ti eni o re omobirin kan omobirin na si yayi o yayi dada so o wa gbe omo yi omobirin yi wa sodo rahibu yi bi pe ki o se iwosan fun pe ko sadua fun so bi pe wa to gbe wa sodo re sheitani lo wa fi ategun si okunrin yi ni mu wi pe o le mo pe omo yi na sun titi o ba sun omobirin yen loyun bo omobirin yen se loyun ohun na lo fun ni moran bi pe ko le seyun fun bi pe oro nitori bi pe omobirin yen loyun yo di yi re pe ohun na ko bi o ti di pe o le seyun fun o seyun fun obirin yin tan o di pe o pa ni soki ngba to pa obirin yin tan ohun na lo ni o sin o wa tun wa so fun yin pe ohun o ko yo nbe bi pe ko fori kanle fun o sa ri pe ohun so di keferi o fori kanle fun tan lo ba ni ba ri ohun mi ka ni akhafu Allah rabbal alamin so mo pa bo se nbe ohun ko pa bo se nbe en ti eyi to buru ju ninu modora re ni pe loko yen si bi pa won obe si je oba ye je oba ogo kan je lan je ka ri pe to gbo wa ti a n gbo oro la gbo yi ibi ti won so kale si gbo yan lo mo kan gbo afa wa ni jala bi ti da si pe ni ti a ba ti re oju to oju loge gbo ni si wa tan o ti di pe shaytan emi bu o ti bere wa la re tin se lo social media tin won ni afele yi se bayi ni kan bayi se bayi to e ti re e wo ni ti an gba tin fun awon eyan ni mo shaytan ti onu da ogun kini le to ki agbiyanju gbo wa parapata anfani tin won fe so fun wa ona ni pe ni ka mo gba moran amo ta ba fe gba moran eni awon ta gba imoran lo won ni won ti kale fun wa yi ti o le bi anfani aye wa o da orun wo fi le da ki Olorun ko ma sai je ki gbo wa ki ko fi se wa lanfani e ba wa sadua sallu ala nabi kari Allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa sahbihi wa sallim to ile se wa mustashfa al qulub Olorun je ki o ba je ko sa to ba gbo e ju bayi lo ala nabi ni odo Olorun o gbo baba ti a ma sadua fun baba Sheikh Daud baba Aliji bo baba Mudir Markas ati baba Musaini omo sa ba do ti gbo won ala nabi ni odo Olorun gbo awon tawo wa kakiri abaye omo sa sa mele kokan wa na omo sa do ti wa ise se wa Olorun je o daru eni ti won moran buruku ti aye won fi daru to won o daru Olorun ti si wa eni ti o fun wa ni moran re ta yo fi da te se o da to won o da ta si bo won ta fi ku yo nu Olorun Olorun sa ti si wa ala bismillah fatiha سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.